Tori re mo iranse pe o pe kin bi o won ni gbogbo awon odo ilu won kogi won kada no nke kini na o fe lu aje awon o lu aje pa awon o mu aje daku o akomu won o fe ba won lowo nbe o kabiyesi ti wa gbagbe ni o ilu ti won ba ti maje ilu awon on toro akomu mo be o mo ba won lowo si o daku o bi mo se nwo eyin gan mo se nwo e o dabi eni pe eyin gan laje akomu ko wa wo mi dada o ni le ti wa ki ya aya mi o to ku o ti so pe ni ken to pa laje nu le wa abi di le wa abi won fo ni to won wa be ni yo fi se ra re ni a gbodo ni bo ba wa se pe laje e jara emi o laafin e jara afin ke re mu mi o laafin lo be ba si lo mi temi o mu e lo gbe wa bi e gbo mi wa ba mi bi run laafin omi be nle mi ti mu won o gbe wa be ni kankan le iya ko se ni won gbo mi wa ba nle gbogbo awon ti an mu mi afin won ti mu ti an ti e ba wa ko te ba le ni lo te ba le ni lo mo re ku awon gende wa to je pe won wa gbe inu le ni e laje akomu mole laje be ba laje e ka lo afin ka biesi o be ba mo mi emi ti mo so pa je ni ya mi ni jelu mo ti wa mu yade kan wa mu mi loju gbogbo eyan a je ni ya re be ni e lo mu mi eni emi e saje e saje o si da yin loju o da mi loju e si mu mi e si mu ko buru o mu ya yo do dada fo ya mo so wa pe ya mi saje iya e je re le ki wa lo buru nbe aweru elekuru emi kini mo pa ngba mo re kuru lo are ti o fun leni abe ti ri ki lo buru nbe iya ajasa alaka atako bi e emi mo pa Ọ ti lu ajẹpa emi o le foko mi le o eyin ti gbagbe ni pe ti tori oko mi gangan ni mo se wonu egbe ki ba le da bobo o wa je wa ni foko mi le I le foko mi le o oko ti eni
on fait Sunday rueni ipo kerin ti mo wa on fait won so di ipo kerin la bo ba je so kini kan fun o imu to lohun o jenu lo loro re emi mo bi mo temi itu to ba si wu mi o ni emi kini ile fi pa ti edu o na tin ba ti ro pa lati kekere so lohun o wa mu mi ni abo le ri fe ko ba ti e wa jo mo yin sugbon ti doko mi emi si ni mo ni esi le pa o to mo ni ko gbenu e so dokun do ni e wa to mi se iwaju emi na lo tin le ri baun ah omo jora re loju o hey o mo mi o si mo mi o nfi mi si eni emi se gilo labe ni agbon won ko se omu won si to latapa te ba je gbo emi ati do yin ma si ko si yin mo ma si to yin pa se wo na be mo so imu to lo won gbe ni lo ro ri abuku la won ka ah eyin na ka abuku ya ati wa je gbo ati jo ko si emi abuku la emi ki mi to ba je ajo lo ni yo si se wo oh le Eja rira oro ti mo ba wo isoro wole rara ogoko ani ogoko he ku be se safin e wo iya mi e joku ngo iya eyin mo sa wa ba lori oro oko mi adedapo ina ni e sa mo pe eyin mo sa wa ba lojo kini ani pe ke fun mi leye aje ki le mo fi dabo wo ko tori mo ni fe sugbon ni isin o ti wa si awon eye o ti si awon agba won si le ni won se dajo re e dakun mo fe ke ba mi bi awon agba ki won dakun ko won fori ji omode mo ri je ko ma ra lowo banu re mo e wa to mi ki lo so lenu ti odun yi se oju re fo o ri gbogbo ti kabiyesi nse ni to ni ki won mo mo so ki won mo ma je won bere si ko gbogbo awon eyan won le aloko pa o ni ki won pa je re won fe gbo tin jaje o wa ni ka ma darije se ngba to ba se ti e be to mu je gbe ta darije ngba to ba mi ba je ko no tun ma ni won fe gbo tin jo so won fe gbo tin jaje wo emi omo pe jo kini to wa to sunkun wa pe kin dabo boko re lo se gbaje ase ko le ma ri eye ti wa ko ma ri fin ko ma fi ase yeye se n lo se wa gbaje iya mi e dakun dakun pe lese le iya mi e dakun e ma jori be e dakun ejo iya mi ejo iya mi ejo e dakun wo mo se bo fo toro bo ni to ba tete ko won ju mi a fa mo ki wo ko mo fara ko asa odi iya kini ki lo so lenu ti odun wo so ri ita jora wole yi awa ti kabiyesi gbogbo eni ti ora ni osan be ni mo so fun o iru ogbo na mo gbogbo yin gengengengen ni so wa ri ko le dowo nti e ti n ba pada kiri un elenu momu o yo gbadun mi to se awon aje o ti fi dan ni ri bi senu so ti ki o ri o ehn itoro yo dale apa gbogbo won ojo ni kan ni asi jo wa ko sinu a ko si ko buru pada wa e wa to mi ni wo na iwo gaga owo eyo kan laarin osusu owo kini to fe se e gba o ti gbagbe ni owo mi lo mo ti wa gba nigba na wa ko ni so ri ngba ti n ba mo te mo ba yin ra e ti mo yin orun re o du wo lonu ira le wa pa asi jo wa ko sinu eyin na gba emi mo ni be ni o tun ti daran o ti ko ba kabiyesi eyin na daran ni wo kini mo seju mo la mo se afa e se wa gan ni o adupe lodo olohun o sun die se ti ma ni didun tawe eye na o tun deku o deku o deku afa e gba mi e sanu mi ra nkale o ko si bi won o ti gbende ko si bi won oru mi de o se leye ndun si o si o si o ninu mi
be ilu la ni aran lowo pe gbogbo awon aje ilu ba ba pon tan a ni fokan bale a sun a fori le suka ese a mo wo mi afa mo pa jaje meta pere lo aje meta pere mo pa opa aje meta iwo lo daje meta to pa eh kilo mo nsi wa bayi ni eh ina sa ya ku mo lata ata kaluku pelu se lo toto gbogbo nkan ta nwi olodun lo da won eh ijo olodun yo nda pe ka gbegi ka ti e fi pa nkan kan ti o se wa ka tu wa pe elemi eh olodun lo doso olodun lo daje olodun lo dafa olodun lo da woli iji ye nikan ku ti lodo enikan bi ki sodo olodun ni iji ya kaluku wa awon aje te ri yan olodun lo da won pa san olodun si ni won lati fi na nti o ba tele to olodun to nbe nbe ni se ni pe a ma be lo na eh eleyi o je ko mu gbo wa oya mu sonu ile ti n lo se gan fun tu ti daarin egbe ka egbe ti ifoja pon mo dale ki lanfani egbe ti ngbe ni galoni ti nja ni kole lola ki lanfani egbe ti idari ese jira won ki lanfani egbe ti pon mo ara won je abe wo ni olohun o ti fomo dajo nu yin e ma ranju mo mi e ma ranju mo mi abi mo pa ki le ranju mo mi fun ojuwo le ran mo mi te ranju mo mi ko gba ki la fa ni egbe to emi ti ku onu egbe yin loni o mo ti pada sinu egbe olorun ti dari ese ji eda ti sanu eda iya ika pomo re je pomo olomo le ba si on to ba ku ai ya wa gbogbo eyin elegbe mi e ma gbon ti olori buruku to senu bi igba ko gbe gi so o emi mo bi ma mi adedapo o si wu mi ni mo fe fi dajo nigba to wa yanu to senu gbaga bi asiro agadagodo to wa soro olori buruku ni o e ma gbon ti nwi o ah ah e wa to mi oh my god o soro si awa apapo eleye adayeba eye o ki foko fori sogi eye re fori sogi loni asere oju esi re su ojo na ma ro pa eleni asere yeye sato idajo tiyin se baye ile omo emi no da yin lejo olorun abi yo lola lola mo jaye wa si se re Iba! Iba! Ah! Aye! A camera! Aye! A camera! E tutu la se o. E tutu ta si si ohun, eyin gangan legbe baba. Emi? Be ni. Ko buru. Ai, Oluwo. Aye. Ape na. Aye. Baba, oye tele ni.